ibi ti a gbe ohun lo kun to da seji re o lọlọpa pe ti mikra yen bo se flash ina sọlọpa le meji o lọlọpa lo pass awon wole o nigba ta wa gan bo ta nwa ohun o ni sugbon bo se woko ni gbagi to nde alakia o pa awon yonu o so kale o woko mi han meta tin wa leyi ta tan de yanaja han meji ti sun lo legbe sugbon to pe mo wa ina je omo osa ti o se de je so ohun o sun lo o wa de yana fasade o ni omo wa ne ba ni omo ti soko wo o ti wo wan chance lo wa ah ki lo wo se ibe ni o na ba ti se bi en to run ko ohun o yo kun sokoto ti o wo o so mo itan ni bi abe boxer o mu phone re o fi si kini o sa mu phone o so si be opa pe ko mo le ri phone ohun gba so lati be na lo tin text message orisi risi si wa pe won ti jo ngbe ni lo bi dede bi ago bi mefa won ti jo ngbe ohun ti soko wo kan kan so ibe lati ko si na de oni bi awa kan se bere sin wa ohun ni oru ye ori ta ba le pa tan full light wa ni bi e meji o lọlọpọ pass wa wole ni te ba tan full light ti o ba tan le meji o lọlọpọ pass wa wole oni won ro pe ara won ni leyin na la wa na ti gbo kekan eyin de pari e lo se yi ose meta ni e pade bi lojo monday ni peters 102.3 fm to wa ni bodija ni ilu ibadan laago meji abo saago mesan e le efe to be sisi fi imani omo to di gbe soro olori odo soro baba soro iya soro alukoro ọlọpa nipinle Oyo komisanna ọlọpa nipinle Oyo tobi dori IG a jo seto yi ni eyi te nwo mi jake jado agbaye e ba nso fun won a do ma se lori ikanni yi Prince FM Radio Ibadan a jo se lori ikanni Peters lojo Monday ọ̀sẹ̀ mẹ́ta náà fi gbé àti gbọ́ ti pẹ́ lọ́nà ẹgbẹ́dá bá dẹ́kun ìkirè nílùú ìbàdàn wípé ẹgbẹ̀lẹ́gbẹ̀ àti ẹgbẹ̀lẹ́gbẹ̀ ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ ń bẹ́ o ẹ̀rí máa jẹ́ mi sólé lẹ́yìn ẹ gbọ́ nǹkan tẹ́ ẹ gbọ́ rí lórí ètò orú omẹ́ni ọ̀wọ̀ láàrin ọ̀sẹ̀ mẹ́ta sísìn tẹ́ẹ̀gbọ́rí tẹ́mi kò gbérí lórí ètò balẹ̀ adéwà àwọn orí kan ń bẹ láyé kò sí ọ̀wọ́n parí ìyàdó wọn sí wọn ò ti kọ́lẹ̀ ní wíìlì ìdí orí wálé adéwà orí yẹn ti rúwó yáyá kàrímọ́tù sì kọ́ṣẹ́ ló ń tiẹ̀ ní èkè ó fẹ́ sọ̀rọ̀ ẹjọ́ tó yọ lọ ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè nàìjíríà dẹ̀bẹ́ ọ̀gá ọlọ́pàá lóyún ìlú ìbàdàn àtàrí ìgbẹ̀yọ state àwọn ọlọ́pàá ti halẹ̀ mọ́ wa níbi tá a wá mi bínà ni a tó ti ń pè wá pé wọ́n mú lára àwọn ọmọ wa pé wọ́n sọ wípé ibi tí wọ́n lọ tí wọ́n ti lọ ba ilé òòsà jẹ́ pé kìí ṣe àwọn ni wọ́n ń jí àwọn èèyàn gbé fáwọn ọmọ ibi tí wọ́n ń jí èèyàn gbé ẹ bá wa bẹ agbègbè àwọn ọlọ́pàá ìkirè àti headquarter wọn wọ́n ní dpo wọn náà sọ pé àwọn mọ̀bẹ̀ ẹjọ́ wọn bá wa tú ibẹ̀ jáde àwọn ọmọ tí wọ́n mú àwọn méjì ni wọ́n ti mú darí ta ní kílọ́yọ̀ lọ gbà báyìí wọ́n mú àti ní kílọ́yọ̀ lọ gbà wọ́n kúrò ń bẹ̀ báyìí so wọ́n ní wípé ibi tí a lọ tá a lọ bàjẹ́ pé kìí ṣe bẹ̀ páwọn mọ̀bẹ̀ ẹwájọ́ ẹjọ́ wọn ò fi ibẹ̀ hàn wá ibi tí wọ́n mọ̀ ẹjọ́ wọn fi hàn wá wọ́n tó bá di ní ọjọ́ monday lórí ibi tá a dọ̀rọ̀ bóyí tá a bá dé ẹ wà sórí ètò òru mẹni ọwọ ní peters ẹ ṣí tá a ti wà bẹ́ẹ̀ ni wá ní ọjọ́ monday
isele ti mo gbe dani ma gbo yebe yebe ela afani ati pe mi wole ma gba ipe meji pere ete bade ku oni baje ipinle oyo oni baje o ilu obade oni baje ti egbelegbe isele be lowo lowo ni ilu Ibadan ni Badeku so ye ko ri be ma gbo yebe yebe fun ose meta to ba sese ti awon agbofiro ba invite mi lori oro to wa nle yi pelu agbara Olorun ma je won ose meta eta yi ati IG commissioner olopa ni ipinle Oyo ati arukoro olopa ni ipinle Oyo a jo seto yi fun ose meta ni pelu agbara Olorun aseda tori ba meji kan o ku sese kan ma tin sele nti won tori won loju npa ko eti oba ni eti oba loko se be eyan na ri je be idi ni ye ta fi pe won kan gbo eto ru o me ni owo laago meta ni Prince FM radio ni ose to nbo kan logo si www.princefmradio.com ṣùgbọ́n lọ́jọ́ Monday ni Peters 102.3 FM láàrin aago méje àbò sí mẹ́sàn-án àṣìdálẹ̀ tí ìgbọ́ kankan èké ẹ mọ̀ lọ́ba jókòó síbi tẹ́ẹ̀tì dé tẹ́ẹ̀ tẹ́lẹ̀. Àkókò ti pè mí lẹ́jọ́ lórí ètò ẹ pè mí lẹ́yìn ètò sórí nọ́mbà yìí 0803-361-2390 0803-361-2390 0803-361-2390 yíní kálílẹ̀ bá ṣe mí àwọn olówà lójú òpó. www.princefmradio.com ìlú Badeku ò ní bàjẹ́ o àwọn tó wà ń bẹ̀ náà ò ní bàjẹ́ ilé adé tẹ́ ẹ dójúlé Badeku Badeku jàgó Babatunde Ọmọbalógun yín náà rè the extraordinary presenter Prince Lọmọjọ Balógun wa ẹ wá polówó lórí ètò yìí ẹ wá polówó lórí ìkànnì yìí àti àwọn ètò alálọ́kọ̀ òjọ̀ kan ẹ wọlé kọlẹ̀ sí alárèrè bus stop onígbàgbọ́ street Lagos Ibadan expressway ìyẹn nílùú Ibadan ẹnìkan ti wà lójú òpó hello hello ẹ kúrò lẹ́hìn o kí lorúkọ yín mo lẹ ti ń pè. Ẹ bá dá sétò yìí. Ẹ bá parí ètò mo fẹ́ ra yín sọ̀rọ̀ sá. Ò burú sá. Wọ́n náà fẹ́ bá mi sọ̀rọ̀ lábẹ́ aṣọ. Ẹ wọlé kọlẹ̀ sí kọ̀ọ̀nì yìí káàkiri àgbáńlá ayé náà ń gbọ́ wa náà sì ń wò wá láti polówó tẹ́ńtà sẹ́ẹ̀sì gbàgbé ní ìkànnì yìí orú omeni ọwọ foundation ibi tá a ti ń fún àwọn opó ní nǹkan jíjẹ àti mímu lóṣù mẹ́tamẹ́ta gbogbo àgbáyé pátá ló ti mọ̀ yẹ ẹ̀yin náà lè wọlé kanlẹ̀ síbí báyìí síléeṣẹ́ wa tàbí kí ẹ pè wá sórí aago wípé yìí náà fẹ́ fún àwọn opó lóúnjẹ ẹ mẹ́wulẹ̀ fún wa lọ́wọ́ ẹ
fi ra nkan te do je fun awon opo o koda aso aloku te ni yen opolopo opo ni o ni aso lorun o e da ko dabo awon aso omo yin to ti fu won ti aso si wa lara re e fun opolopo opo o ni oru o meni o foundation wa sadura fun yin adura ba yin àwọn àti àrọmọdọmọ yìí ni kò sí nǹkan tó kéré láti ṣe fún opó o tẹ ẹ bá wá lè wá sí orú omeni ọwọ foundation èmi a ní ẹjọ torí ọlọrun ẹran opó kan lọwọ lè ní lágbègbè ibi tẹ ẹ wà yẹn ẹran opó kan lọwọ ń bẹ agbègbè ibi tẹ ẹ wà o àyíká àti àyídà ibi tẹ ẹ wà yẹn ẹran opó kan lọwọ torí tọlọrun àwa náà ní dopó ọsán gan o alhaji akeem ọláìdé bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹmọ bá mi ṣí ẹ̀ ẹ̀gbọ́n mi káyọ̀dé sótọ̀ mi bẹ́ẹ̀ ṣe ń wò mí ẹmọ bá mi ṣí ẹ̀ ìyẹn nílùú london alàgbà mohammed ibrahim adéwọlé victoria wọ́n wà ń bẹ́ edward taiwo eddie òun náà wà bẹ́ẹ̀ tó ń wò mí àbúrò mi dáadáa kò ní bàjẹ́ pẹ̀lú agbára ọlọ́run aṣẹ̀dá iṣẹ́ yóò pè ọ ju bó ṣe lérò lọ edward ọ̀làwálé taofik mo rí ẹ rọ́ńkẹ́ ọláyíwọlá adéọlá àyẹ́wálé mo gbọ́júmọ́lá iṣẹ́ o adéhùnsì rọ̀fíàt adébíńpé ẹ bá mi ṣí ẹ̀bẹ̀ ṣe ń wò mí yẹn gbẹ́mi sọ́lá ọlárẹ̀wájú àbúrò mi dáadáa kò ní bàjẹ́ adéwálé adéwà eléyà kàrímọ́tì kónkóló kọ́láwọlé músẹ́ ọlálẹ́kan àwọn àlejò mi lọ́túnlọ́sì láti bádé pàtì ìlú ìbàdàn kò ní bàjẹ́ iléyà bàbá tó ní ọmọ balógun.